Nínú ayé níbi kíbi ní abẹ́ ọ̀run nínú ayé ni a lè gbé nítorí pé ibi gbogbo ní ilẹ̀ ọ̀wọ̀ kò sí ògiri tó ṣe olúwa mọ́ gbogbo ni fún olúwa ọlọ́run ọmọ ogun ní òkè ọ̀run. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn nípa ìhìnrere ti Jésù Kristi ti Nasareti, ẹni tí ó ṣe ń semelé, ẹni tó ṣe ń rọ̀ mọ́, ẹni tí ó ti sọ fún wa wípé òun lè fi òpè dààmú àwọn ọ̀jọ̀gbọ́n. Nínú ẹni tí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ jẹ́ ọ̀kan nínú òpè tí ó sì fanjú ilé ọ̀fẹ́ láàrin àwọn ọ̀jọ̀gbọ́n láti bá wọn pé àti láti bá wọn sọ̀rọ̀, nítorí pé kò sí ohun tí olú ọlọ́run ọmọ ogun tí ò lè ṣe ní ìgbà àti àkókò tó ti pinnu fún àwọn ènìyàn tiẹ̀. Nínú ipò púpọ̀ tí ènìyàn bá wà nínú ayé yìí, ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí náà ni pé ní ipò kípò tí ènìyàn wà ní àkókò kan tàbí òmíràn, kí a máa ní ìtẹ́lọ́rùn. Gbogbo ipòkípò tí ènìyàn bá wà, ká ní ìtẹ́lọ́rùn, kí a sì máa fi ọpẹ́ fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun láti ìgbàdégbà. Ọlọ́run ń fẹ́ kí ènìyàn kó jẹ ọlọ́pẹ́ nínú ohun gbogbo. Ó ní kí a máa dúpẹ́ nínú ohun gbogbo. Ká mọ́ sọ wípé ipò tí ènìyàn wà, ẹlòmíì Ọlọ́run ra mọ́tò bíntù fún òun, kò ní ní ìtẹ́lọ́rùn, yóò máa wo ẹni tí ń gun Lestos. Àní bẹ́ẹ̀ Ọlọ́run kan náà ló dẹ̀ jọ dá àwọn méjèèjì yìí o. Ìwé tó ń kà náà ni ẹni náà sì kà o. Báwo ni tọ̀dọ̀ ń ṣe wá jẹ́ tí Sọlọ́ngò kì í gbọ́ tòní, kò ní mọ láti fi ọpẹ́ fún Ọlọ́run bẹ́ẹ̀
Bíbélì wí pé ká máa dúpẹ́ nínú ohun gbogbo kí a bá lè máa fi ọkàn wa oníkọ́wá o láti máa ka iye ọjọ́ wa o ká lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n o ó di dandan fún ọmọ ọlọ́run tòótọ́ gẹ́gẹ́ bí Jésù Kristo sọ pé kí a máa dúpẹ́ nínú ohun gbogbo ẹlòmíràn jẹ́ aláìlọ́pẹ́ ní ààyè tó wà kò sí sí tó máa ń tẹ ẹ̀dá lọ́rùn láyé ohun tó ń tẹ ẹ̀dá lọ́rùn a máa bí ọlọ́run kọ́lọ́run má yọ̀ǹda rẹ̀ fún ènìyàn ni àìsàn ní tẹ ẹ̀dá lọ́rùn bí èèyàn ní mọ́tò mẹ́wàá yóò tún máa le pé kò òun lè ní méjìlá sí ni bí èèyàn ní mọ́tò ogún ntí ọ̀màdùn náà ni wípé kò òun lè tẹ̀síwájú sáàdì kó máa fi ọpẹ́ fún ọlọ́run níbi tí ọlọ́run ràn lọ́wọ́ dé a gbọ́dọ̀ máa fi ọpẹ́ fún olúwa ọlọ́run àwọn ọmọ ogun ẹni tó ràn wá wá sí inú ayé ni olórin tí mo kọ yẹn sọ pé níbo ni a ò lè gbé láyè lókè ni tàbí pẹ̀tẹ́lẹ̀ kò síbi tí a kò lè gbé èmi ni ìlànà ní nàìjíríà èmi ni lónìí ní london kí ni a ò ní fi ọpẹ́ fún olúwa sí nínú àwọn orílẹ̀ gbogbo nígbà tí a ò rúra wá pín ẹni tó bá ń ro kéèyàn bá ti lè ro rẹ̀ pín tó sì ń fi ọpẹ́ fún ọlọ́run torí pé kò sí tí ọlọ́run ò lè ṣe ọ̀rọ̀ tiwa jẹ́ ẹ̀kọ́ lọ́jẹ́ ọgbọ́n lọ́jẹ́ láti máa fi ọpẹ́ fún olúwa ọlọ́run àwọn ọmọ ogun agbára kristi jésù ọmọ ọlọ́run ó gbàdúrà gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí tẹ̀ ń rí mi báyìí ọkàn tí a fi ọpẹ́ fún olúwa lọ́sàn àti lóru kí ọmọ ọlọ́run kó yọ̀ǹda fún wa ká máa dúpẹ́ nínú ohun gbogbo èyí ni oore ọ̀fẹ́ ọlọ́run fún èmi àti rẹ jésù olúwa. Kọ̀rọ̀ délé ọlọ́dì àwọn tí ò fẹ́ wá yé rárá. Bàbá ọ̀ṣọ́ mi, ọ̀rẹ́ rẹ̀ yìí ò là kàwé. Láti rákọ̀rọ̀ títí dánwọ́ ìrìnsẹ̀ ó ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanura láyé mi. Mo wá rí pé ó bá ọkọ. Iṣẹ́ ìyanura láyé mi. Orí fọ́ọ̀gá bàbá. Ìgbà tí mo rọ̀.